of care. There's a place of perfect rest where no evil can molest. Leave your body at the place of rest. Leave your body at the place of rest. Get to Jesus for your work and care. For He is a friend indeed and supplies every need. Leave your body at the place of rest. Yes, it says for you today, though you walk like easy way, there is one who wears a heavy load to bear. Jesus understands your needs, your petition He will heed. Leave your body at the place of prayer. Leave your body at the place of prayer, the place of prayer. Take to Jesus all your work and care. For He is a hand in need and supplies every need. Leave your body at the place of prayer. All the bodies of the saints, you make me to take your hand and position. Bring your struggles to the field, Jesus will your strength in you. Leave your body at the place of prayer. Leave your body at the place of prayer. Take to Jesus on your arms and care. For He is a friend indeed and supplies every need. Leave your body at the place of prayer.
Ẹ jẹ́ kí a gba àdúrà. We are dealing with satanic reinforcement in our lives. A wà ní àkókò yìí láti ṣe ìgbógun ti gbogbo agbára ìgbà ogun jọ papọ̀ agbára Sátánì lórí ayé wa. And also to paralyze every evil reinforcement of the devil in our lives. Àti láti lè mú kí gbogbo àwọn ogun àgbájọpapọ̀ yìí lórí ayé wa kí gbogbo wọn kó di yíyarọ. And destroy satanic network. Kí a sì bà gbogbo ìtàkùn Sátánì láti bà gbogbo rẹ̀ jẹ́. And that person who wrote the song Seek Not Yet Repose Ẹnìkan náà tí ó sì kọrin ní pé má tí wá sí mi ẹ̀yin ará mi. knew exactly what he was saying about satanic powers. Ó mọ̀ dájúdájú nípa ohun tó ń sọ nípa àwọn agbára Sátánì. Especially in the life of believers. Pàápàá lórí ìgbé ayé onígbàgbọ́. Because believers, they are the target of the devil. Torí pé àwọn onígbàgbọ́ àwọn náà ni àfojúsùn tí Sátánì ní. And we need to rise up against it and wake up and to stand against it. A sì nílò kí a tají lójú oorun wa kí a ti dìde láti kọjú ìjà sí ogun yìí. In Daniel chapter 7, Nínú ìwé Dáníẹ́lì orí ìkeje. Daniel chapter 7, Ìwé Dáníẹ́lì orí ìkeje. verse 25. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Daniel 7:25. Ìwé Dáníẹ́lì orí ìkeje ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. And hear what the Bible says about satanic reinforcement. Wáyé wá gbọ́ ohun tí Bíbélì sọ nípa ìkójọpapọ̀ ogun Sátánì. And he shall speak great words against the Most High, and shall wear out the saints of the Most High, and think to change times and laws, and they shall be given into his hand until a time and times and the dividing of time. Òun ó sì máa sọ̀rọ̀ ńlá sí ọ̀gá ògo, yóò sì dá àwọn ènìyàn mímọ́ tí ọ̀gá ògo lágara, yóò sì rò láti yí àkókò àti òfin padà. A ó sì fi wọ́n lé e lọ́wọ́ títí fi di ìgbà àkókò kan àti àwọn àkókò àti ìdajì àkókò. We discover that in these last days, the devil wants to wear out the saints. A rí mọ̀ pé pàápàá jùlọ ní àkókò ìgbà kẹyìn yìí, Sátánì fẹ́ gbá gbogbo àwọn èèyàn mímọ́, ó fẹ́ gbá wọn dànù. Devil does not give up easily. Sátánì kì í sábà ń dọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ ní ìrọ̀wọ́rọsẹ̀. He has a strategy Ó ní àwọn ọ̀nà àgbékalẹ̀ rẹ̀ tó fi ń jà. that he uses from time to time, Èyí tí ó máa ń lò láti àkókò kan dé àkókò mìíràn. even against the children of God. Pàápàá èyí tí ó ń lò lórí àwọn I ọmọ want to Ọlọ́run. tell you that satanic kingdom is highly organized. Mo fẹ́ sọ fún ọ pé ìjọba òkùnkùn Sátánì ó jẹ́ ohun tí a ti ṣe létòlétò sílẹ̀. In Ephesians 6 verse 12, Nínú ìwé Éfésù orí ìkẹfà ẹsẹ̀ kejìlá. Ephesians 6:12, Nínú ìwé Éfésù orí ìkẹfà we want to ẹsẹ̀ see kejìlá. how satanic kingdom is very organized. A fẹ́ rí ìjọba Sátánì ọ̀nà tí wọ́n gbé kalẹ̀ láti ṣe é ní ètò létò. For we wrestle not against flesh and blood, but against principalities, number one, against powers, number two, against the rulers of the darkness of this world, number three, against spiritual wickedness in high places, number four. When the hand of one does not touch the other person, another person will take up, and so on and so forth. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè èyí jẹ́ ìkíní, àwọn ọlọ́lá èyí jẹ́ ìkejì, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí èyí jẹ́ ìkẹta, àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run èyí jẹ́ ìkẹrin. Ìyẹn ni pé tí ipá àti agbára ẹni àkọ́kọ́ ò bá ká ni, ipá àti agbára ẹni kejì dájúdájú yóò ká ẹni bẹ́ẹ̀. And one thing about the devil is, if he tries you once, twice, thrice, 20 times, and he fails, he will still come back. Ohun kan tí a sì mọ̀ lórí nípa ti Sátánì náà ni pé tó bá ti gbìyànjú láti ṣe àkọlù sí ọ ní ìgbà kìíní, ní ẹ̀kejì, ní ẹ̀kẹta, ẹ̀kẹrin, ìgbà ogún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, á tún padà wá láti máa tẹ̀síwájú. Luke 4:13. Ìwé Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá. Luke 4:13. Ìwé Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá. Let's see exactly what he did to
to our loving Jesus. ẹ jẹ́ kí a wo ohun gangan pàtó tí ó ṣe fún Kristi Jésù wa onífẹ̀ẹ́ jùlọ. And when the devil had ended all the temptation, he departed from him for a season. Nígbà tí èṣù sì parí ìdánwò náà gbogbo, ó fi í sílẹ̀ lọ títí di àkókò kan. That is what he does from time to time. Èyí náà ni ó máa ń ṣe láti ìgbà dé ìgbà. And we discover that the major strategy the devil uses to wear us out. Ohun pàtó tí Sátánì máa ń sábà ń lò òun náà ni pé láti fi ohun gbogbo sú wa. He wants to wear Christians out. Ó fẹ́ gbá gbogbo Kìrìsìtẹ́nì, ó fẹ́ gbá wọn dànù. But I want to tell you, God has a promise for you and me. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ pé Ọlọ́run ní ìlérí fún ọ àti fún èmi. In Isaiah chapter 54 verse 15. Nínú ìwé Àìsáyà orí ìkẹrìnléníàádọ́ta ẹsẹ̀ karùndínlógún. Isaiah 54 verse 15. Ìwé Àìsáyà orí ìkẹrìnléníàádọ́ta ẹsẹ̀ karùndínlógún. It says, behold, they shall surely gather together. The devil will gather together, but not by God. Whosoever shall gather together against thee, against me, against you, shall fall for thy sake. Kíyèsí wọn yóò kó ara wọn jọ nítòótọ́ Sátánì àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọn ò kó ara wọn jọ ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá kó ara wọn jọ sí ọ yóò ṣubú nípasẹ̀ rẹ̀. In Isaiah 59 verse 19. Nínú ìwé Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkàndínlógún. Isaiah 59 verse 19. Ìwé Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkàndínlógún. It says, so shall they fear the name of the Lord from the west, and his glory from the rising of the sun. When the enemy shall come in like a flood, that is the devil, the Spirit of the Lord shall lift up a standard against him. Wọn ó sì bẹ̀rù orúkọ Olúwa láti ìwọ̀ oòrùn wá àti ògo rẹ̀ láti ìlà oòrùn wá. Nígbà tí ọ̀tá yóò dìde bí ìkún omi, èyí ni Sátánì, ẹ̀mí Olúwa yóò gbé ọ̀págun sókè sí i. And the Bible says, the Spirit of the Lord shall lift up a standard against the devil in your life, in my life, in Jesus' name. Bíbélì yìí sọ wípé ẹ̀mí Olúwa yóò gbé ọ̀págun sókè sí Sátánì lórí rẹ àti lórí èmi ní orúkọ Jésù. In Jeremiah 20 verse 11. Nínú ìwé Jeremáyà orí 20 ẹsẹ̀ 11. Jeremiah 20 verse 11. Ìwé Jeremáyà orí 20 ẹsẹ̀ 11. It says, but the Lord is with me as a mighty, terrible one. Therefore, my persecutors shall stumble, Amen. and they shall not prevail. Amen. They shall be greatly ashamed, Amen. for they shall not prosper. Amen. Their everlasting confusion shall never be forgotten. Amen. Amen. Ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni tí ó bani lẹ́rù. Nítorí náà àwọn tí ń ṣe inúnibíni sí mi yóò ṣubú, wọn kì yóò lè borí. Ojú yóò tì wọ́n gidigidi nítorí pé wọn kì yóò ṣe rere. Ìtìjú láéláé tí a kì yóò gbàgbé. We can see the promises of God for us. A lè rí àwọn ìlérí Ọlọ́run fún wa. There are so many promises in the Bible, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí ló pọ̀ tó wà ní Bíbélì. and He stands for us. Àwọn ìlérí wọ̀nyí sì dúró fún wa. Ours is really to fix our eyes on God and decide to fight and paralyze the activities of the evil one. Ipa tiwa ni pé kí a gbójú wa sí òkè sí ọ̀dọ̀ bàbá, kí a gbàgbọ́ lẹ́yìn èyí a ó sì ya gbogbo àwọn ipá àtagbára Sátánì yìí, a ó yà wọ́n lárọ. And so, Father Lord, we are going before your presence. We are going to pray right now. Father, I am praying that you fill our hearts, you fill our mouth, and completely, overshadow us with your power, so that anything we say, beg for, be granted to us in Jesus' name. Nítorí náà bàbá, báyìí ó sì tún àkókò à ń lọ síwájú yín láti lọ gba àdúrà. A bẹ̀bẹ̀ yín ní orí ọ̀fẹ́ àti àánú yín kí kẹ́ jọ̀wọ́ kí ẹ kún ẹnu wa kí ẹ sì kún ọkàn wa. Ohun gbogbo tá ó sì béèrè kí ẹ jọ̀wọ́ kí ẹ sì ṣe àtìlẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù. Anoint our tongues. Kí ẹ fi ìfàbúròyàn yan ahọ́n wa. Anoint our Kí ẹ fi mouth. ìfàbúròyàn yan ẹnu wa. Fill us with abundant faith. Kí ẹ fi ìgbàgbọ́ tó kúnjú òṣùwọ̀n kún ayé wa. And grant us the Holy Spirit to shake the kingdom of the devil as we go to pray in the name of Jesus. Kí ẹ sì fi agbára ẹ̀mí mọ́ wọnú ayé wa kí a bá lè gbọ́n ìjọba Sátánì kí a bá lè gbọ́n ní orúkọ Jésù. As we pray in one spirit,
Let the kingdom of the devil be scattered in our lives in Jesus' name. Bí a ó ti lọ báyìí láti máa gbàdúrà nínú ẹ̀mí kọ̀ọ̀kan, agbàládùra pé kí a gbọ́ Ọlọ́run kó kúnnú ayé wa ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gbàdúrà. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù alágbára láti gbàdúrà. We begin to pray. A ó lọ báyìí láti lọ máa gbàdúrà. We begin to pray. A ó tẹ̀síwájú báyìí láti lọ máa gbàdúrà. And we need to raise our voices up and to pray also. A ó sì lọ láti lọ gbóhùn wa sókè nípa bí a ó ti lọ máa gbàdúrà bákan náà. Begin to confess your sins. Bẹ̀rẹ̀ sí ń jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Your sins. Àwọn ẹ̀ṣẹ̀ rẹ Go before God. lọ síwájú Ọlọ́run. Cover yourself with the blood of Jesus. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi kó fi bo ayé rẹ. Tell him what you know you have done that is wrong. Sọ fún ohun tó ti mọ̀ pé o ti gbé ṣe tí ó jẹ́ èyí tí kò dára. And he is here, he is there, even to hear us. Ó sì wà níbẹ̀ láti gbọ́ gbogbo àdúrà rẹ. Having done that, begin to praise God, Lẹ́yìn ìgbà tí o bá ṣe léyìí tán, tẹ̀síwájú láti máa yin Ọlọ́run. the King of Kings, Ọba àwọn ọba. for making you to still be alive in this time of coronavirus, Láti lè ti wà láàyè síbẹ̀, pàápàá yín nípa bí àjàkálẹ̀ àrùn for being with your ṣe wà. children, Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn ọmọ rẹ. for his protection over you Fún ààbò rẹ̀ lórí rẹ and your family. àti lórí ẹbí rẹ. Are you praying? Tó ti ń gbàdúrà náà. Are you praying? Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà náà. Note you are not giving God anything before your prayers can be answered. Mọ̀ wípé kìí ṣe pé o máa fi ohunkóhun kalẹ̀ níwájú Ọlọ́run kó tó He's di pé ready àgbàdúrà right now rẹ. to protect you Ó wà níbẹ̀ láti dáàbò bò ọ́. because he's raising his standard against your enemy. Torí pé yóò gbé ọ̀pá rẹ̀ sókè lórí àwọn ọ̀tá Are rẹ̀. you praying? Ìjọ ti ń gbàdúrà Sing náà. praises unto him Bẹ̀rẹ̀ sí í kọ orin ìyìn sí Ọlọ́run. like Jehoshaphat. Gẹ́gẹ́ bí Ojo Ṣápátì ti Sing ṣe. praises unto him. Kọ orin ìyìn sí Ọlọ́run. Oh, and he will raise his standard against your enemy. Yóò sì gbé ọ̀pá rẹ̀ sókè lórí àwọn ọ̀tá rẹ̀. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù alágbára láti gbàdúrà. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gbàdúrà. Every organized strategy, Gbogbo àwọn àgbékalẹ̀ ọgbọ́n ọ̀tá. every organized strategy Gbogbo àwọn àgbékalẹ̀ ọgbọ́n ọ̀tá. of the enemy Tí ètò wá láti ọ̀dọ̀ ọ̀tá. to demonize you Láti lè lo iṣẹ́ ìdèmọ́nì lórí and rẹ. to do things contrary to the will of God in your life. Àti láti lè tì ọ́ láti ṣe tako ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ. Let it be made useless in the name of Jẹ́ Jesus. kí abẹ̀sí sọ gbogbo wọn di asán ní orúkọ Jésù. Let it be made useless in the name of Jẹ́ kí abẹ̀sí Jesus. sọ wọ́n di aláìwúlò mọ́ ní orúkọ Jésù. Satan, you cannot trouble me. Sátánì ò lè yọ mí lẹ́nu mọ́. Every strategy of you in my life, Gbogbo àrékérekè rẹ lórí ayé mi. in the mighty name of Jesus, Ní orúkọ ńlá ti Jésù alágbára ni. let it be ruled out Jẹ́ kí gbogbo rẹ̀ kábẹ̀sí mú kúrò against my life, lórí ayé mi. against my life. Tako ayé mi. Be rendered useless in Jesus' name. Asọ́ di aláìwúlò mọ́ ní orúkọ Be Jésù. rendered useless in the name of Jesus. Asọ́ di aláìníláárí mọ́ ní orúkọ Jésù. Be rendered useless in the name of Jesus. Asọ́ di ẹni yẹpẹrẹ báyìí ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi láti gbàdúrà. You demonic trap Ìwọ pàkúté dèmónì yìí. set against my life, Èyí tí a ti gbé kalẹ̀ tako ayé mi. be scattered in the name of Jesus. Máa gba ìtúká ní orúkọ Jésù. You demonic trap, Ìwọ pàkúté dèmónì. you demonic trap, Ìwọ pàkúté dèmónì ni. you powers of darkness. Ìwọ agbára òkùnkùn ni. Whatever demonic trap you have set against my life, Èyíkéyìí kí ó jẹ́ pàkúté dèmónì tí ó ti gbé kalẹ̀ be níwájú mi. scattered in Jesus' name. Máa gba ìtúká báyìí ní orúkọ Be Jésù. scattered, be scattered, be Máa gba scattered, ìtúká. be scattered, be Máa scattered. túká. Are you praying? Máa túká lórúkọ Jésù. Ìjọ tí ń gbàdúrà náà Are you bí? praying? Ìjọ tí ń gbàdúrà náà bí? Are you praying? Ìjọ tí ń gbàdúrà. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù alágbára láti gbàdúrà. All organized forces of darkness Gbogbo àkójọpapọ̀ ètò àrékérekè iṣẹ́ Sátánì lórí ayé mi. against my life, Lòdì sí orí ayé mi. against my life, Lòdì lórí ayé mi. receive thunder in the name of Jesus. Bẹ́ẹ̀ sì ń gba àrá láti òkè wá ní orúkọ Jésù. Receive commotion and thunder in the name of Jesus. Bẹ́ẹ̀ sì ń gba ìpòrúurú kó sì máa gba àrá láti òkè wá ní orúkọ Jésù. Oh, all organized forces. Gbogbo ètò kejì láti ṣe nípa ipá òkùnkùn àtagbára All forces that ọ̀tá. have gathered themselves against me, Gbogbo àwọn ipá òkùnkùn gbogbo tí ó ti kó either ẹrù papọ̀ during sórí the ayé. day or night, at any time, Bóyá ẹ kóra yín papọ̀ ní ọ̀sán ni tàbí ní òru àbí nígbàkúgbà. receive
commotion and thunder in the name of Jesus. ẹ gba ìdàrúdàpọ̀ kí ẹ sì gba àrá Ọlọ́run sára ní orúkọ Jésù. I am a child of God. Mo jẹ́ ọmọ Ọlọ́run. I am a child of Mo God. jẹ́ ọmọ Ọlọ́run. Covered by the blood of Jesus. Èyí tá ti fi ẹ̀jẹ̀ Jésù Scatter. Ó yẹ ẹ gba ìtúká. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. All spiritual spider. Gbogbo àwọn ìtàkùn Sátánì. All spiritual spider. Gbogbo àwọn ìtàkùn Sátánì nípa ti ẹ̀mí. Webbing problems into my Èyí life. jẹ́ pé ó ń rán wàhálà òwú wàhálà ayé mi. Die in the name of Jesus. Bẹ̀rẹ̀ sí di kúkú ní orúkọ Jésù. All you spiders. Gbogbo aláǹtakùn nípa ti All ẹ̀mí. you spiders. Gbogbo ẹ̀yin aláǹtakùn. You can web anything, but you cannot use it to sew any dress. Ẹ lè ṣe ìtàkùn okùn yín gbogbo ṣùgbọ́n ẹ lè lò láti so aṣọ. Any webbing problems into my life. Gbogbo ìtàkùn ohun gbogbo tẹ́ ti ṣe wọnú ayé mi I lọ. stand against you Mo now. dúró takò yín báyìí lórúkọ In Jésù. the life of my children. Lórí ayé mi, lórí ayé àwọn In the ọmọ life mi. of my household. Lórí ayé àwọn ẹbí mi In the gbogbo. life of the church of the living Lórí God. gbogbo ìjọ Ọlọ́run alààyè. Die. Ẹbẹ̀ sí ń di kú. Die. Ẹbẹ̀ sí ń kú. Ẹbẹ̀ sí Die. ń kú. In the name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. All evil network. Gbogbo àwọn ìtàkùn nípa ti agbára òkùnkùn. All gbogbo. evil network. Gbogbo àwọn ayélujára ìtàkùn Get Sátánì. set against me. Èyí tí a ti gbé kalẹ̀ lórí ayé mi. Paralyzed in Jesus' name. Máa yarọ báyìí ní orúkọ Jésù. Paralyzed in Jesus' Máa name. ní yarọ báyìí ní orúkọ Jésù. Visible and invisible. Èyí tí a fojú rí àti tí a kò fojú rí. Visible and invisible. Èyí tí a lè rí àti tí a kò lè rí. Die. Ẹbẹ̀ sí ń kú. Ẹbẹ̀ sí ń Die. gbẹ̀mí mi. In the name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù Kristì. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. All evil counselors of my life. Gbogbo àwọn olùdámọ̀ràn tó jẹ́ oníṣẹ́ ibi lórí ayé mi. Run mad in the name of Jesus. Ẹbẹ̀ sí ń wo wèrè lọ báyìí ní orúkọ Jésù. Run mad. Ẹ máa wo wèrè. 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 Run mad. Ẹ máa dá sí Run wèrè. mad. Ẹ máa dá sí wèrè. In the mighty name of Ní orúkọ Jesus. ńlá ti Jésù. In the name of Jesus. Ní orúkọ ńlá ti Jésù. In the name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. You wicked. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristì láti gba àdúrà. You wicked forces. Ìwọ ipá tí ó jẹ́ oníṣẹ́ ibi Troubling my life. tó ń yọ ayé mi lẹ́nu. Troubling my children. Tó ń yọ àwọn ọmọ mi lẹ́nu. Oh, receive the sharp sword of the Lord and be silenced forever in Jesus' name. Máa gba idà mímú Ọlọ́run látòkè wá kí o sì pa ẹnu mọ́ títí láéláé ní orúkọ Jésù. You wicked forces troubling my life, Ìwọ ipá búburú tí ò ń yọ mí lẹ́nu, tí ò ń yọ ayé mi lẹ́nu, my children. tí ò ń yọ àwọn ọmọ mi lẹ́nu. Oh, receive the sharp sword of the Lord Máa gba idà mímú láti ọ̀dọ̀ Ọlọ́run and be silenced forever in Jesus' name. kí o sì pa ẹnu mọ́ títí láéláé ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristì láti gba àdúrà. Lord, Olúwa, bring open shame. ẹ mú gbogbo àwọn ìdè gbogbo kí ẹ já wọn dànù. Bring open shame. Kí ẹ mú àwọn ìrètí wá lórí gbogbo àwọn ìdè gbogbo. Open shame. Lord, bring open shame and disgrace to the strong man of my household to nothingness. Olúwa ẹ jọ̀wọ́ ẹ̀mí ìtìjú gbangba wá sórí gbogbo àwọn ọ̀tá mi èyí tẹ́ pé ń gbógun ti ayé mi ẹ mú wá sórí wọn lórúkọ Jésù. Open shame, open shame, open shame, Oya, open ìtìjú shame, gbangba. open shame, open shame. Ìtìjú Bring it gbangba. upon my enemies in the name of Ẹ Jesus. máa mú ìtìjú gbangba wá sórí gbogbo àwọn ọ̀tá mi báyìí lórúkọ Jésù. Bring it to pass upon my enemies in Jesus' Kẹ́ name. mú ìtìjú gbangba yìí wá sórí gbogbo àwọn ọ̀tá mi báyìí lórúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. Oh, Father, Bàbá, replace in my life ẹ jọ̀wọ́ ẹ ṣe àtúnṣe nínú ayé mi. whatever the devil has destroyed in my life in Jesus' name. Ohunkóhun tí Sàtánì sì lè ti bàjẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. Whatever the devil might have destroyed Ohunkóhun tí Sàtánì bá ti lè fọwọ́ bà tó ti bàjẹ́ in my life, nínú ayé mi, in the life of my children, lórí ayé àwọn ọmọ mi, in my life, nínú ayé mi, in the church of God, lórí ìjọ Ọlọ́run, in my life, nínú ayé mi in the sẹ́, life of my wife, lórí ayé in the aya life mi, of my husband. lórí ayé ọkọ mi.
Father, replace in Jesus' name. Bàbá ẹ máa ṣe àtúnṣe rẹ̀ ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. All stubborn pursuers of my life. Gbogbo ẹ̀yin alẹ́nimádẹ̀yìn tí ẹ ṣe orúkúnkún lórí ayé mi. What are you waiting for? Kí ló ń tí ẹ̀ wá ń dúró de? Collapse and die in the name of Jesus. Ẹ ṣubú lulẹ̀ kí ẹ sì di kíkú ní orúkọ Jésù. All stubborn pursuers of my life. Gbogbo ẹ̀yin olórúkúnkún tí ń lépa ayé mi. What are you waiting for? Kí ló ń tí ẹ wá ń dúró de báyìí? Collapse and die. Ṣubú lulẹ̀ kí ẹ sì kú. Collapse and Ṣubú die. lulẹ̀ kí ẹ sì kú. Collapse and die. Ṣubú lulẹ̀ kí ẹ sì kú. In the mighty name of Ní orúkọ Jesus. ńlá ti Jésù. In the mighty name of Ní orúkọ Jesus. ńlá ti Jésù. In the mighty name of Ní orúkọ Jesus. ńlá ti Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. All garment of sorrow. Gbogbo àwọn agbádá ìbànújẹ́. All garment of sorrow. Gbogbo ẹ̀yin aṣọ ìbànújẹ́. Weeping. Aṣọ ẹkún. Sickness. Aṣọ àìsàn. That have been put on me Èyí tẹ́pá ti dàbò mí. by the Láti devil. ọwọ́ Sátánì. Burn by fire now in Jesus' name. Ẹ bẹ̀ sí gbiná dànù pẹ̀lú iná ní orúkọ Jésù. Burn by fire. Ẹ máa bínú dànù. Burn by Ẹ máa fire. bínú. Burn by Ẹ bínú fire. dànù. Burn by Ẹ fire. bínú sọ dànù. Burn by Ẹ máa fire. bínú sọ dànù. In the mighty name Ní of orúkọ láti Jesus. Jésù máa bínú sọ dànù. In the mighty name of Ní orúkọ Jesus. láti Jésù Kristi. Ẹ máa bínú. Are you praying? Ẹ máa bínú. Jò ń gbàdúrà bí? Don't keep quiet. Má ṣe pẹnu rẹ mọ́ o. Oh, all garment of sorrow must go. Gbogbo àwọn aṣọ ìbànújẹ́ wọ̀nyí wọ́n All gbúdọ̀ jáde lọ. garments of weeping must go. Gbogbo aṣọ ẹkún wọ̀nyí wọ́n gbúdọ̀ All kúrò garments níbẹ̀. of sickness must go. Gbogbo aṣọ àìsàn wọ̀nyí wọ́n gbúdọ̀ kúrò They níbẹ̀. must go. Wọ́n gbúdọ̀ lọ. They must Wọ́n go. gbúdọ̀ kúrò. They must burn by Wọ́n gbúdọ̀ máa jó fire. pẹ̀lú iná. In Jesus' name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. My Father in heaven. Bàbá mi ti ń bẹ ní ọ̀run. My Father in heaven. Bàbá mi ti ń bẹ ní ọ̀run. Every evil decision Gbogbo ìpinnu búburú taken against my life tí a ti pinnu lórí ayé mi by wicked forces nípa ipá àtagbára búburú ni. be rendered null and void in Jesus' name. Asọyín di asán, a sì sọyín di aláìwúlò, asọyín di aláìlágbára mọ́ ní orúkọ Jésù. Rendered null and void in Jesus' name. Asọyín di asán, a sì sọyín di aláìlágbára mọ́ ní orúkọ Jésù. Are you praying? Ìjọ ń gbàdúrà. Are you praying? Ìjọ tún ń gbàdúrà. Are you praying? Ìjọ tí ń gbàdúrà When you náà. call the name of Jesus, everything will be rendered null and void. Tí a bá porúkọ Kristi Jésù lórí ohunkóhun gbogbo bẹ́ẹ̀ la ó sọ di asán. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gbàdúrà. I retrieve Mo gbà padà. all my blessings stolen by my enemies in the name of Jesus. Gbogbo ìbùkún mi tí a ti jí gbé lọ látọwọ́ ọ̀tá mi mo gbà wọ́n padà. All of them. Gbogbo rẹ̀ pátápátá mo gbà padà. 100%. Gbogbo ẹ̀ ní púpọ̀ ní pípé. All 100% of my blessings stolen by the devil. Gbogbo àwọn ìbùkún mi wọ̀nyí mo gbà á láìkù kankan. Mo Oh, gbà rẹ̀ padà ní orúkọ Jésù. By the devil or by his agents. Èyí tí Sátánì àti àwọn ìjú rẹ̀ tí wọ́n ti kó lọ. I retrieve them all in Jesus' Mo name. gbà gbogbo rẹ̀ padà láìkù kankan ní orúkọ Jésù. I retrieve them back in the name of Mo Jesus. gbà gbogbo rẹ̀ padà báyìí ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi láti gbàdúrà. All drinkers of my blood Gbogbo àwọn tí ń mu ẹ̀jẹ̀. and eaters of my flesh. Àwọn tí ń mu ẹ̀jẹ̀ mi àtàwọn tí ń jẹ ara mi. All drinkers of my blood Gbogbo àwọn mùjẹ̀mùjẹ̀ tí ń mu ẹ̀jẹ̀ mi. and drinkers of my flesh Àti àwọn tí ń jẹ ara mi. begin to die. Ẹ bẹ̀rẹ̀ sí ń kú. Begin to die. Ẹ bẹ̀rẹ̀ sí ń di kíkù. Begin to Ẹ die. bẹ̀rẹ̀ sí ń kú. Begin to die. Ẹ bẹ̀rẹ̀ sí ń kú. Begin to Ẹ die. bẹ̀rẹ̀ sí ń kú. Begin to Ẹ bẹ̀rẹ̀ sí ń die. di kíkú ní orúkọ Jésù. Are you praying? Orúkọ Jésù. Ìjọ ń gbàdúrà. Are you praying? Ìjẹ́ ń gbàdúrà. Are you praying? Ìjọ ń gbàdúrà náà. Are you praying? Ìjọ ń gbàdúrà. In Jesus' name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gbàdúrà. All powers Gbogbo agbára. polluting my spiritual vision Èyí jẹ́ pé ẹ mú ìran mi nípa ti ẹ̀mí tí ẹ̀ ń pòrúurú rẹ̀. and my dream, Àti àlá mi. let them be blindfolded in Jesus' name. Jẹ́ kí a bu ìfọ́jú lu gbogbo wọn ní orúkọ Jésù. Let them be blindfolded in the name of Jẹ́ Jesus. kí a fi ìfọ́jú bù ẹ̀wọ̀n wò lórúkọ Jésù. Let them be blindfolded in the name of Jesus. Jẹ́ kí wọ́n di fífọ́ lójú báyìí ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gbàdúrà. Lord, open up all the good doors of my life. Bàbá ẹ jọ̀wọ́ ẹ ṣí àwọn ilẹ̀kùn rere sórí ayé mi.
all the good doors of my life, gbogbo àwọn ilẹ̀kùn sí ayọ̀ sóhun rere lórí ayé mi. that household wickedness has shut in the name of Jesus. èyí tí ọ̀tá ìdílé tó ti padé mọ́ mi. Open them. ẹ máa ṣí. Open them. ẹ máa ṣí Lord, wọn. open them. bàbá ẹ máa ṣí wọn. Open them. bàbá ẹ máa ṣí wọn. To the detriment of household wickedness in the name of Jesus. ẹ máa ṣí wọn lòdì sí gbogbo ipá àtàgbára agbára ìdílé tó ń gbógun ti ayé mi. I must be free. mo gbúdọ̀ gba I ìtúsílẹ̀. must be free. a gbúdọ̀ tú mi I am sílẹ̀. covered by the blood of Jesus. mo fẹ̀yẹ̀ Jésù Kristi afẹ̀yẹ̀ Kristi. You household wickedness, ìwọ ọ̀tá ìdílé. I come against you now by fire. mo gbógun tì ọ́ pẹ̀lú iná Ọlọ́run. Die. máa kú. Die. máa kú. Die. máa gbẹ́mìí mì. Die. máa kú. In Jesus' name we pray. ní orúkọ Jésù Kristi láti gba àdúrà. Financial failure in my life. gbogbo ìkùnà lórí ayé mi nípa ti ètò ìṣúná. Financial failure in my life. gbogbo ìkùnà lórí ayé mi nípa ètò ìṣúná. Receive termination now in Jesus' name. òpin ẹ máa gba òpin báyìí sí iṣẹ́ yín báyìí lórúkọ Receive Jésù. termination. òpin dé báyìí. Receive termination. òpin dé báyìí iṣẹ́ yín. I shall be blessed. mo máa di alábùkún I shall fún. be blessed. mo máa di alábùkún I fún. shall be blessed. mo máa di ẹni tí a bùkún fún. Oh, all satanic ways shall be blocked in the name of Jesus. gbogbo ọ̀nàkọ̀nà tí Sátánì ń lò pátápátá gbogbo rẹ̀ pátápátá láti dí báyìí ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù Kristi láti gba àdúrà. All evil incantations gbogbo àwọn ògèdè ibi against me lórí ayé mi. by agents or forces of darkness, èyí tí ìrújú Sátánì tó ti ṣe lórí ayé mi. by agents of the forces of darkness, èyí jẹ́ pé àwọn ikọ̀ Sátánì tó ti ń ṣe lórí ayé mi. be cancelled in Jesus' mo name. fagilé gbogbo rẹ̀ pátápátá ní orúkọ Jésù. Be cancelled in Jesus' mo name. fagilé iṣẹ́ yín báyìí ní orúkọ Jésù. Be cancelled in Jesus' gbogbo name. iṣẹ́ yín báyìí pátápátá ni mo fagilé ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù láti gba àdúrà. Let every opposition jẹ́ kí gbogbo àwọn ìdojúkọ gbogbo to my breakthrough sí ojú ọ̀nà àṣeyọrí mi. crash into pieces in Jesus' name. jẹ́ kán máa ba ẹ̀túká báyìí ní orúkọ sì máa wó sí wẹ́wẹ́ ní orúkọ Jésù. Let every opposition to my breakthrough, jẹ́ kí gbogbo àwọn tó ń takò mí lójú ọ̀nà àṣeyọrí mi. let every opposition to my children breakthrough gbogbo àwọn tí ń takò àṣeyọrí àwọn ọmọ mi lójú ọ̀nà crash, ìrere wọn. crash into pieces in Jesus' name. jẹ́ kí wọ́n máa forí sọlẹ̀ kí wọ́n sì wò sí wẹ́wẹ́ ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. ní orúkọ ńlá ti Jésù Kristi alágbára ti gba àdúrà. All mockers and reproachers of my life, gbogbo àwọn afiniṣiyẹ̀yẹ́ àti afẹniṣẹ̀sín lórí ayé mi. all mockers and reproachers of my life, gbogbo àwọn afẹniṣẹ̀sín àti afẹniṣiyẹ̀yẹ́ àti àwọn tí ń kẹ́gàn lórí ayé mi. be terminated now. jẹ́ kí òpin kó dé bá iṣẹ́ And be yín. disappointed and be disorganized in the name of Jesus. ìyá àdójútì yín kí a sì bá gbogbo iṣẹ́ yín jẹ́ ní orúkọ Be Jésù. disappointed and be disorganized in the name of Jesus. kí ojú kí ó tì wọ́n kí iṣẹ́ wọn kí ó sì bàjẹ́ ní orúkọ Jésù. You will not see the light of day again until my success come. ẹ ní padà wà láàyè mọ́ títí ìgbà tí àṣeyọrí mi á fi tẹ̀ mí lọ́wọ́. In the name of ní Jesus. orúkọ ńlá ti Jésù. In the name of ní Jesus. orúkọ ńlá ti Jésù. In the name of ní Jesus. orúkọ Jésù Kristi. And the last prayer. àdúrà tó sì jẹ́ I àdúrà want ìkẹyìn. you to cry and shout. mo fẹ́ kí o kígbe kí o sì kígbe sókè. Rain of fire! òjò iná. Rain of fire! òjò iná. Fall! sọ Fall! rọ̀ Fall! sọ̀kalẹ̀. Upon every hardened enemy of my life. sọ̀kalẹ̀ sórí gbogbo àwọn ọ̀tá mi tí wọ́n ti ní àyà líle. And let them die in the name of Jesus. jẹ́ kí gbogbo wọn kó sì di kíkú ní orúkọ Jésù. Rain of fire! òjò iná. Rain of fire! òjò iná. Fall upon my hardened enemies. sọ̀kalẹ̀ wá sórí gbogbo àwọn ọ̀tá mi tí àyà wọn le. In the mighty name of ní Jesus. orúkọ ńlá ti In the Jésù. mighty name of ní orúkọ Jesus. ńlá ti Jésù. In the mighty name of ní orúkọ Jesus. ńlá ti Jésù Kristi. In the mighty name of ní orúkọ Jesus. ńlá ti Jésù. Blessed Lord, we thank you for having heard our prayers. Ọlọ́run olùbùkún jùlọ adúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti gbàdúrà We wa. thank you because you are the King of Kings. adúpẹ́ torí pé ẹ̀yin ni ọba àwọn ọba. And we thank you for this prayer that nobody will be able to say no. a sì ń dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àdúrà yìí pé torí pé kí ni kò sẹ́nikẹ́ni tá a sọ pé òun máa dúró takò. All of us that shout
and have prayed will receive positive answers in the name of Jesus. Gbogbo wa tí a ti kígbe tí a sì ti gbàdúrà la máa gba èsì rere sí àdúrà yìí ní orúkọ Jésù. Every evil bird Gbogbo àwọn ẹyẹ Sátánì nì. that may continue to fly Tí ó lè máa tẹ̀síwájú láti máa fò sí ìsọ̀hún at night, ní òru at any time, àbí nígbàkúgbà. against what we have said, Tako gbogbo ohun tí a ti gbàdúrà yìí lórí. let the arrows of the living God shoot them down. Jẹ́ kí ọfà láti ọ̀dọ̀ Ọlọ́run wá kó gún wọn mọ́lẹ̀ pa. Let them die. Kí wọ́n sì kú. Let them die. Jẹ́ kí wọ́n Let kú. them die. Jẹ́ kí wọ́n Let kú. them die. Jẹ́ kí wọ́n Let them kú. die. Jẹ́ kí wọ́n di kíkú. We shall see the grace of the living God in the land of the living. A máa rí oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè gbà lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. And we shall stand up to praise you, Father, A sì máa dúró láti bẹ̀ sí máa yìn yín bàbá. to show the cause why you are Father. Láti máa fi èrèdí rẹ̀ hàn láti pé ẹ jẹ́ bàbá fún Thank wa. you, Father. Adúpẹ́ bàbá. May your name be praised. Orúkọ rẹ̀ nìkan May your láwọn name be yìn. Orúkọ glorified. rẹ̀ láwọn gbéga. And all those that are involved in this program, Gbogbo àwọn tí wọ́n sì ní iṣẹ́ kan ṣe ní ọ̀nà kan send fún your iṣẹ́ blessings yìí. upon them all. Rán ìbùkún rẹ̀ jáde sórí gbogbo Let them wọn. continue to prosper. Jẹ́ kí wọ́n bẹ̀ sí máa tẹ̀síwájú láti máa ṣe Anybody rere. who may want to touch them for evil, let their hand dry up. Ẹnikẹ́ni tó bá sì fẹ́ fọwọ́ kàn wọ́n sí ibi jẹ́ kí ọwọ́ bẹ̀ kó bẹ̀ sí ń gbẹ́ dànù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi alágbára ti gba àdúrà. Amen. Àmín.